àwọn èèyàn jókòó pọ́ lọ́rùn kalẹ̀ wọ́n wò rere ayé wọ́n jókòó wọ́n wo story tí wọ́n fẹ́ wá fún wọn kí ni development well bí development bá tiẹ̀ wà gómìnà lè má fẹ́ sọ síta yes for security purpose I understand wọn à ń gbà wọ́n bẹ́ẹ̀ so mo like ohun tí gómìnà ṣe ń bẹ màmá yẹn kàn sáà tẹnumọ́ náà ni ọmọ òun mẹ́rin ńlọ wà ń bẹ ìyàwó ọmọ òun lọ́gbọ́mọ pọ̀n tí ń sọ̀rọ̀ tẹ́ ń wò yẹn so governor dẹ̀ promise pé tí ó bá ná wọn ni yóò ná wọn àwọn gbà àwọn ọmọ yẹn jáde padà we trust him àwọn gbà àwọn ọmọ yẹn jáde láàyè àtàláfíà we trust him àwa náà dẹ̀ mọ̀ pé wọ́n ò rí wọn gbà padà so àtún wá need láti ṣẹ̀ṣẹ̀ sọ pé báyìí ni kí wọ́n ṣe rìn báyìí kọ́ ni kí wọ́n ṣe rìn because to the best of my understanding wọ́n ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn ọ̀jọ̀gbọ́n nínú ìmọ̀ ìdáàbòbò rẹ ni wọ́n láwọn ọ̀mọ̀wé wọ́n láwọn amòfin wọ́n sì láwọn tó kúnjú òṣùwọ̀n dáadáa wọ́n ti gbọ́ ohun tí màmá yẹn sọ wípé wọ́n ti píìkì ẹnìkan láàrin àwọn tí wọ́n fẹ́ pa bíjọba bá kọjá àyè as in tíjọba rò pé àwọn gbọ́n àwọn wá fẹ́ lo ọwọ́ agbára tàbí wọ́n máa pẹ́ kí wọ́n tó dá wọn lóhùn wọ́n náà ti mẹ́nìkan lẹ̀ pé ẹni tí a tún pa ṣìkejì lélẹ̀ o kẹ́ ẹ máa gbọ́ o so eléyìí ó jẹ́ nǹkan tó dá ìpayà fún everybody tó dẹ̀ jẹ́ kí ìjọba náà kí wọ́n súnra kì gbogbo àwọn tí wọ́n ti dànù gbó pé kí wọ́n máa wá wọn káàkiri èròǹgbà ọkàn mi ni pé wọ́n ó ti pè wọ́n padà pé ẹ máa padà bọ̀ nílé because eléyìí ló lè lé wọn lóró kí wọ́n tún rìn síwájú díẹ̀ sí eléyìí ló lè lé wọn lóró kí wọ́n kó àwọn ọmọ yìí lọ ká má rí wọn mọ́ so kò sẹ́ni tí ń gbàdúrà rú ẹ̀ o Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀ o because gbogbo nǹkan pátápátá ká máa fi worora wa wò bí ó ṣègbà tèmi bí ó ṣègbà tèmi ẹ̀dá ẹ má sì kà mọ́ o bí ó ṣègbà tèmi so bí ó ṣègbà ti gbogbo wa ẹ má jà síkà all right. ẹjá kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu màmá àgbàlagbà yẹn. gbogbo ẹ̀yin lóye yìí wa ẹ ṣe ẹ dákun ẹ ràn wá lọ́wọ́ nítorí Ọlọ́run ẹ dákun ẹ ṣàánú wa gbogbo àwa òfin pátápátá mo fẹ́ inú wa sọ̀rọ̀ nítorí pé èmi nìkan tẹ́ rí ọmọ mi mẹ́rin àti ìyàwó ọmọ mi tó pọn ọmọ tó jẹ́ títà fún sùkúù nọ́ọ̀sìrì níbẹ̀ báwọn ẹ dákun ẹ gbà wá ẹ ràn wá lọ́wọ́ Ọlọ́run ní tún yín sínú òun wáyé ọmọ mi mẹ́rin àti ìyàwó ọmọ mi lọ́pọ̀ ọmọ lẹ́yìn ní sọ́ọ̀tẹ̀ òwò ẹ dákun nù ni mo wà báyìí ẹ dákun ẹ ṣàtọ̀kọ̀ mi ẹ dákun ẹ ṣàánú wa gbogbo àwọn ọmọ yẹn dákun bá wa tú wọn lẹ̀ ẹ dákun ẹ ràn wá dáwọ́ ọmọ ọmọ pàdé kété iná rẹ̀ lè bá wa tú lẹ́yìn lórúkọ Jésù òní ìtàgé ni o. gómìnà ti gbọ́rọ̀ yín. ọmọ mi náà ní ìyàwó ọmọ mi òun ni mo wà. Gómìnà Seyi Makinde dìde láti dì mọ́mọ́ mọ́ wọ́n dẹ̀ sọ fún wa pé ká má sunkún mọ́ who are very very emotional. God bless Governor Seyi Makinde ẹ já fún lílé yìí o. gbogbo nǹkan tó yẹ ká ṣe la máa ṣe.
ọmọ mẹ́rin àti ìyàwó ọmọ. ìyá ẹ̀ kàn sọ̀kan tẹ̀ ni. all right ẹ já gbọ́ ẹlòmíì. èmi ni ọkọ principal community high school àwòrán ẹ̀sẹ̀lẹ̀ èyí tí àwọn agbẹnifà gbé sí àkàtà wọn. gómìnà wa a dúpẹ́ lọ́wọ́ yín kò sí bí a ṣe lè dúpẹ́ tó lè tó nítorí pé a mọ àwọn akitiyan tí ẹ ti ṣe látìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀. ẹ ṣàlejò wa èmi ní dean renewable natural resources ní Ìṣẹ́yìn a sì mọ ribiribi tí ẹ ṣe fún wa. tí mo tún fẹ́ sọ ni pé ẹ ní ṣàṣetì lórí ọ̀rọ̀ yìí kò sí ní sú yín kò ní rẹ̀yìn. gbogbo àwọn èèyàn wa tó wà ní àkàtà àwọn èèyàn wọ̀nyí ẹ dákun à ń bẹ̀ ẹ̀yẹ má jẹ́ kó rẹ̀yìn sá. àtọmọdé àtàgbà wọn ìyàwó mi ni wọ́n ń lò láti fi ṣe fídíò tí wọ́n ń pín káàkiri. It's very disheartening and depressing. Mi ò ní sọ jù báyìí lọ sàkó mọ̀ pé ẹnì ṣe ẹ kájú ẹ̀ sì jù bẹ́ẹ̀ lọ. ẹ ṣe gómìnà ẹ ṣe. wọ́n pe Fúnmiláyọ̀ jọ bàbá ẹ̀ lọ jókòó. now ẹ já fi àwọn méjì yẹn pé gbogbo àwọn òbí ọmọ ló ti sọ̀rọ̀ agota ló dọ̀ àlọ́ta lọ́lọ́ ata ò nítorí ẹ̀ kó pàwàdà n tẹ́ everybody ń retí ó ní result bọ́mọ lọ school láti January di December bọ́n bá parí sáà tán parí term n táwọn parents wà after result a ṣe tẹ́ẹ̀sì o a ṣe sáàmù o a ṣe mọ́ọ̀kì o a ṣe kankan o bọ́mọ ṣe wáyẹ̀kì rìsọ́ọ̀tì ẹ̀dà ọmọ ṣe jáàmù rìsọ́ọ̀tì ẹ̀dà ọmọ parí section kí ni rìsọ́ọ̀tì ẹ̀ ọmọ parí school kí ni rìsọ́ọ̀tì ẹ̀ so adúpẹ́ lọ́wọ́ fún ti gesture ń bọ̀ lọ́rọ̀ dé àwọn ọmọ ń kájọ́ sí ni àsìkò òjò la wá wà yìí bó bá jásìkò ẹ̀rùn a sọ pé òru ọmọ mú wọn eléyìí tí ò lótútù àyà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣé kò ní báyìí concern mi ṣá ló ń jẹ tí wọ́n jẹ ṣèjọba ò lè lu ọ̀nà kan kí wọ́n bá àwọn ajínigbé yìí sọ̀rọ̀ pé ẹ ṣe já ṣe báyìí níwọ̀n bá àgbà tí negotiation ń lọ lọ́wọ́ ẹ gbà wá láàyè ká mọ rán èèyàn méjì wá tí ì ṣe security láti gbóúnjẹ wá fún yín pẹ̀lú àwọn ọmọ yìí sí ò ṣeé ṣe kò sí attempt pa fẹ́ wá gbà àwọn ọmọ lọ́wọ́ yín o títí tá a fi máa parí negotiation ṣùgbọ́n bóyá nǹkan kan la máa lò bóyá èèyàn méjì ẹ gbà wá láàyè tàbí bóyá èèyàn kan lẹ́mọ̀ rán wá síbi báyìí tí ó máa gbóúnjẹ níbi báyìí a máa gbé síbẹ̀ nígbà lásìkò báyìí ṣé ò possible kí gọ́ọ̀mẹ̀ntì ó faṣọ òbúra ránṣẹ́ sáwọn ọmọ yẹn kẹ́ má bínú kí gọ́ọ̀mẹ̀ntì ó ra aṣọ oríṣi méjì sí mẹ́ta bàbá àwọn ẹlẹ́yinjú àánú mo kàn ń mu wá bí àbá ni o freedom àwọn ọmọ yìí ló jẹ wá lógún àyàngbé ajá nìyẹn ṣùgbọ́n ká jáwó tó gbẹ kí là á jẹ kí là á mọ̀ jẹ freedom wọn jẹ wá lógún ṣé wọn ó pè é ńgbà tán bá padà dé ọjọ́ wo náà fẹ́ fi wọ́n lẹ̀ gangan ṣé lónìí ni ṣé lọ́la ni ṣé lọ́tùnla ni ṣé lọ́sẹ̀ tá a fẹ́ mú yìí ni ṣé lóṣù tá a wà yìí ni níbo negotiation dé dúró
ṣé èpo ogi làwọn ọmọ ọlọ́mọ mọ̀ jẹ àbẹ́wé koríko láì ṣẹranko? sáwọn tí bẹ́ẹ̀ ń dáná oúnjẹ fún wọn, wọn dáná oúnjẹ fún wọn sà, wọn dáná oúnjẹ fún wọn mà. tí àwọn ọmọ yìí ń kọ́ ṣé wọ́n máa pé padà ń gbà tá a bá rí wọn gbà padà? oúnjẹ ṣe pàtàkì nínú àgọ́ ara. àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ tí ò gbọ́ excuse tó ń bá wà nílé, wọn ò mọ̀ pé dádì ò lówó lọ́wọ́ tàbí mọ́mí ò lówó lọ́wọ́. Stage tí gbogbo àwọn ọmọ yẹn wà nìyẹn. Kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú pé àgbà sálárì. ntọ́kàn wọn ni pé kí wọ́n jẹ tàárọ̀, kí wọ́n dé láti iléèwé kán jẹ tọ̀sán, bó bá dalẹ́ ká fún wọn lóúnjẹ. Stage tán wà nù. ọmọ ọdún méjì stage wo lẹ fẹ́ kó wà? sọmọ recession ni, sọmọ economy ni, ṣé ìrìn ọ̀rọ̀ Boko Haram kan ni? ọmọ ọdún mẹ́rin, ọmọ ọdún mẹ́fà, kí ló kàn pẹ̀lú gbogbo wàhálà ilé ayé yín? ntẹ́rí ẹ kóra yín sí, ntó mọ̀ ní pé kó jẹun kẹ̀dẹ̀ fún pàpánu. So èmi kan wàá ro bẹ́ẹ̀ ń bọ́ jẹ́ kó bàbá fẹ́ san ransom náà wọ́n pè á lọ gbé ibì kan ni, ká gbé bẹ̀ ká pẹ̀yìn dà, kí wọ́n jẹ́ àmọ́ lo lọ́jíìkì yẹn náà láti máa gbóúnjẹ lọ everyday. àwọn tó bá gbóúnjẹ lọ kí wọ́n máa wẹ̀yìn, kí wọ́n máa bá kàn náà padà, kàn máa oúnjẹ tékèwé ní kàn máa gbé lọ síbẹ̀. ìmúṣà àti pé wọ́n ó dùn ó káwo gbẹ̀ngbẹ̀n bá jẹun tán. kádẹ̀ pé kí gbogbo security ti mẹ́nu bó kí wọ́n jáde náà. ẹ má bínú o, a lè kọ́jọba o, ìjọba mọ̀ ọ̀nà tí wọ́n fẹ́ gbé gbà. àbá ni àbá la sì kó dànù, kò sẹ́ni tí kó alábàá dànù. torí pé ìlera àwọn ọmọ yìí ó ṣe pàtàkì, ó ṣe kókó o. ìpayà tí ń bẹ lára wọn eléyìí ń dúró sáàyè ọ̀tọ̀ gédéǹgbé. wọ́n bá kọ́kọ́ kó wọn jáde ńbẹ̀ nǹkan kọ́kọ́ lọ tọ́jú gbogbo wọn náà. kódà kan má lè wẹ̀. of course ọmọ 2 years old oúnjẹ ìwo ni wọ́n fún bẹ̀ wọn. wọ́n dẹ̀ ti ń lo 15, 16, 17, 18 days ń bẹ̀. àwa tá a jẹ́ àgbàlagbà tó ń jẹ́ wọ̀ bá balance láàrin ọjọ́ mẹ́ta síra wa, wọ́n máa fìlì ẹ̀ lójú wa. gbà ọdọ́ọ̀lù o, nílé tó ọdọ́ọ̀lù báyìí àpèsè hàn kàn. ìwọ lọ́mọ wípé ebi ni. irú omi ìwo làwọn ọmọ ìmú ń bẹ̀? àwọn tó kó wọn nípa ìyáká wọn ò lójú àánú débi pé wọn ò ní pure water o. sáwọn ọmọ ìrú mi mu? ṣégbà tó bá wù wọ́n láti mu mi ni wọ́n mú? bó bá ṣe ṣe agbára gọ́ọ̀mẹ̀ntì kà ẹgbó mi nu kúlà oríṣiríṣi, ẹgbó oúnjẹ nu kúlà. no dáàdì mi kan sọ ń bí pé kò possible torí àwọn èèyàn tí ọ̀dà àwọn yẹn lérò pé gọ́ọ̀mẹ̀ntì fẹ́ mú àwọn ní no negotiation ni. kì í ṣe bí táwọn ọmọ wà ní máa gbé ransom lọ. ransom tán lè sọ pé kẹ́ ẹ lọ san ní Kwara State, ransom tán lè sọ pé kẹ́ ẹ lọ san l'Ogun State. so same tactics wọ́n lè lò. ọ̀dà náà kí làwọn ọmọ ọlọ́mọ jẹ, kí ni wọ́n máa jẹ títí dìgbà tán fi máa kúrò ń bẹ̀? kí ni wọ́n máa mu? omi ìwo ni wọ́n máa mu? lóòótọ́ ẹ̀gbin omi ìpani a máa mú mi odò ńgbà táwa náà wà kékeré. ṣé payà ó jẹ́ kí wọ́n lè béèrè nǹkan? ṣé payà ó jẹ́ kí wọ́n lè béèrè? ṣé tí wọ́n bá béèrè sí wọ́n dá wọn lóhùn? to the best of my understanding láwọn ibì kan wọ́n bá jiyàn gbé bẹ́ẹ̀ wọ́n máa ń tọ́jú àwọn tí wọ́n jí gbé. wọ́n fi jíjẹ àti mímu tẹ́ wọn lọ́rùn pé nǹkan kan ò gbọ́dọ̀ ṣe wọ́n. because òkèlè tí wọn náà tó fẹ́ pọ́n lórí rèé, àwọn ọmọ náà ni wọ́n kó dání tán fẹ́ fi gbowó. so nǹkan kan ò gbọ́dọ̀ ṣe wọ́n.
ṣùgbọ́n gbà tọ̀rọ̀ ti di gbogbogbò tí federal government ti gbọ́ tí state government ti gbọ́ àwọn méjèèjì ọ̀dẹ̀ lè káwọ́ gbéra. àwọn Tinubu náà ó sì máa múra sí ni. ṣé gbàgbé àwọn ọmọ Chibok àárín wọn gbà padà pé o títí dòní olónìí àárín wọn gbà padà pé o àwọn kọ̀ọ̀kan wọ́n mórí bọ́ wọ́n fẹ́ àwọn kan láya wọ́n tà àwọn kan lẹ́rú lọ sí Chad lọ sí Niger lọ sí Cameroon. mo kàn ní kí n rán wa létí ni o pé gọ́ọ̀mẹ̀ntì ò rí wọn gbà pé wọ́n rí ọmọ Chibok gbà wọ́n rí wọn gbà pé títí dòní. tiwa ò ní rí bẹ́ẹ̀ o tàwọn ọmọ yìí ò ní rí bẹ́ẹ̀ o ṣùgbọ́n mo kàn ń sọ àléébù tó tún lè jáde ń bẹ̀. so ntèmi kan wàá rò ntèmi ni ọ̀nà àti jẹ́ àwọn ọmọ yìí ọmọ 39 olùkọ́ 6 ló ṣẹ́kù síbẹ̀ oúnjẹ tí èèyàn 40 something ó jẹ kò ń sọ oúnjẹ kékeré wọ́n bá ń dáná fún wọn lójoojúmọ́ ó ní iye oúnjẹ tí wọ́n máa jẹ. ẹ sì má gbàgbé ẹni tó wà nígbèkùn àwọn ará bí kò yàtọ̀ sẹ́ni tó wà lẹ́wọ̀n. aboyún mọ̀sù mọ́mọ́jọ́ ni bí èèyàn bá wà lẹ́wọ̀n àdúrà ló máa gbà. Ọlọ́run jẹ́ kí wọ́n gbé a lọ kóòtù Ọlọ́run jẹ́ kí wọ́n dárúkọ mi àwọn tán fẹ́ gbé lọ kóòtù kàn tiẹ̀ tètè yanjú ọ̀rọ̀ mi káwọn lọ́ọ̀yà ó tiẹ̀ tètè wá kí fámìlì mi ó tiẹ̀ tètè wá ṣé wọ́n ti rí lọ́ọ̀yà tí mo ní kán lọ rí ṣé wọ́n ti rí àwọn tí mo ní kán lọ bẹ̀ níbi tọ́kẹ́ máa wà nù. gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà làwọn tó wà ní ọ̀dọ̀ àwọn èèyàn yìí kí ni gọ́fúnà ń ṣe báyìí kí ni president ń ṣe báyìí ṣé wọn ò sì ní yára báyìí kí wọ́n tó kún pẹ̀lú míì kí wọ́n tó fi jàǹbá ṣe wá kí wọ́n tó sọ pé àwọn ọgbà mọ́ kí wọ́n tó sọ ntí ó wà lórí ẹ̀mí wọn nu. àwọn ọmọdé òní tiwọn òye kankan òye wọn wọ́n sábà pé àwọn wà nínú gbá àwọn ò sì lè lọ ilé mọ́ bọ́n ṣe kéré tóun wọ́n ti fi tìpá ti kúkú mọ́ ti ń ṣẹlẹ̀. sọmọ ọdún méjì ọwọ́ àrígbé sí òní ké sáwọn tó jiyàn kó sínú gbọ́ wà fẹ́ kọ́ ọmọ ọdún méjì òkè sí wọn ò ní pariwo mọ́ trauma ńkọ́. God bless you sir God bless you ma. so gbogbo àwọn nǹkan yìí lèmi ń rò gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara ẹ̀yin dádì àti mọ́mí mi kí lásán pa afẹ́ ṣe fáwọn ọmọ ẹjọ́ pé ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ lọ ìgbésẹ̀ lọ́wọ́ kí o ṣùgbọ́n nínú àdúrà wa náà ẹja máa fi ṣe kọ́lọ́run làwọn ọmọ yìí kó tètè là wọ́n. Ọ̀tà kókó sà ọ̀tà kókó kò yẹ ẹnìkankan ká níbi Ṣèyí Mákindé ṣe dé bó ṣe débẹ̀ ní ìsìnkú aṣọ pé ẹ má wọ́ọ̀rì ọ̀rọ̀ ti dórí ibì kan dúró ká mọ̀ retí ìgbà tí wọ́n san ránsọ́ọ̀mù ìgbà tí wọ́n fà àwọn èèyàn lẹ̀ ni. so gbogbo ọ̀nà tí gọ́ọ̀mẹ̀ntì ó bá san gbogbo ọ̀nà tí gọ́ọ̀mẹ̀ntì ó bá gbà Ọlọ́run nínú àánú ẹ̀ yọ sọ́pọ̀tì wọn. àánú àwọn ọmọ yìí ṣe mí pọ̀ o pẹ̀lú ọjọ́ orí wọn kò sẹ́ni tó yẹ kí wọ́n jí gbé irrespective of age kò sẹ́ni tó yẹ kéèyàn ò jí gbé ọjọ́ orí ò matter but àwọn ọmọ kékeré yìí ó débì kan ó jẹ́ bànújẹ́ ọkàn fún yàn ọmọ ọdún 2 kò lè change pampers ọmọ kékeré kan ti ẹ̀sùn lẹ̀ kò sí pátá díẹ̀ mọ́ náà píṣọ̀ tá a rí pátá fúnjọ́ 10 what are you talking about? àwọn ọmọ tí wọ́n wọ yúnífọ́ọ̀mù délé tí wọ́n bọ yúnífọ́ọ̀mù àwọn àdẹ̀ntọ́ kan yúnífọ́ọ̀mù márùn for more than 2 weeks. nta máa ń sọ lélẹ̀ pé bí ṣe yáwó kọ́ ní ṣe yá fà wàhálà máa dùn bẹ̀rẹ̀ ìparí ẹ̀ là kì í mọ̀
ó dàbí ogun náà ni. làwọn sọ pé prevention is always better than cure. kéèyàn yàgò kéèyàn dènà fún àrùn ó dájú kéèyàn lárùn kó máa treat ẹ lọ. kálítò àbówọ̀ mẹ́hẹ ni ká ní gànà wọ̀ ọ̀là lẹ́yìn atẹ́gùn fẹ́rẹ́fẹ́ ò ní yọ wọlé bógiri wọ̀ bá lanu aláǹgbá ò ní ráàyè kò sí. ràn káàárọ̀ òjíire tá a jẹ́ akin tá a jẹ́ jagunjagun àwa tí wàá wà vulnerable àwa tún vulnerable gbogbo ẹ̀yà tó kù wá bẹ̀rẹ̀ sí mú wa gùn. àwọn ẹ̀yà Ìgbò wọ́n ń ṣe tiwọn bó ṣe wù wọ́n. Haúsá Fúlàní náà tún sọ àdìjẹ. àwọn Fúlàní darandaran wọ́n ti boko jẹ́ pa àwọn àgbẹ̀ wa sóko ṣé ọwọ́ náà là ń tẹ́ pẹ́bẹ́ ọwọ́ là ń tẹ́ pẹ́bẹ́ gọ́vnọ̀ là ń pè ní gbogbo gbà ọwọ́ lásán là ń tẹ́ gbogbo gbà tán bá ti fi jàǹbá ṣe wá. ẹ gbà wá o ibì kan tó jẹ́ kí n sọ̀rọ̀ sáwọn yúùtì kan lókè Ògùn nìyẹn. àwọn Fúlàní wá wọ́n dáná sun dídí abúlé yín gbé fóònù ẹ̀rí táwọn Fúlàní tó ṣe o ẹ̀rí o gọ́vnọ̀ Seyi Makinde ẹ gbà wá o. I was like sórí tí yín pé báyìí ń bo wọ́n gbà wọ̀lú yín gbogbo wọn náà kí lápá kí láyà bí ìró. so kò sí gbèsè nǹkan tẹ́yìn lè gbé gọ́vnọ̀ lẹ́ ń pè ṣé gọ́vnọ̀ wá sínú ìlú yín ni. ká sọ pé kán máa kó security káàkiri gbogbo ìlú káàkiri security mélòó ni ó wà ń lù tiwa nísìn náà máa fẹ́ kó wá sọ́jà mélòó ni wọ́n pín kàn wá tán bá ní kán pín sọ́jà Nàìjíríà sílùú kọ̀ọ̀kan civil defence mélòó ni ó kàn wá bóyá méjì bóyá ẹyọ kan iṣẹ́ kí wá làwọn eléyìí ó ṣe wọ́n kàn tó máa jẹun sí wa lọ́rùn náà ni. the best solution àti sọ́lá ìmọ̀ye ìgbà ààbò ara ẹni lábolú ìlú kọ̀ọ̀kan kí wọ́n bójú tó ààbòlú wọn. Ọlọ́run tó ní já gbọ́ pé wọ́n tún jíyàn kan gbé o àjèdè kìí sí jẹ́ kan mọ́ wọ́n ti rí sọ̀mùsọ̀mù tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọn bàbá àsàlẹ̀ wọn mọ̀ kì í láyà pé kán mọ̀ wọ́ọ̀rì níbo làwọn tí wọ́n ń mẹ́kọ̀ ni wọ́n ti ń rí network bó bá di lọ́la lágbára Ọlọ́run wọ́n sọ network tán lò fún ọ àti bí wọ́n ṣe ń ṣe tó lè mọ̀ wípé wọ́n wà prepared logistic wọ́n gbóná gan wọ́n sì ní àwọn alágbára tó ń báàkì wọn ṣùgbọ́n àti kó sí wọn lọ́wọ́ lọ́tẹ̀ yìí ọ̀nà àti bọ́ ló kù ọ̀rọ̀ wa ti di ewúrẹ́ tó wọlé aláwo ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ẹ̀ tàn jáde níbi bó ṣe kẹ́ ẹ gbé rí kẹ́ ẹ gbé ẹ̀ tàn jáde kó wá jẹ ní ó fi bọ́ bí bẹ́ẹ̀ bá sọ pé ẹ fẹ́ lé gbogbo tán ganan yín wọ̀ nílẹ̀ ẹ sì gbọ́n gbàgbé ọ̀pálámbọ̀ tí èbó bó bá ti fọ́ kò só nígbà sọ tí ó tún sọ padà mọ́ inú igbó nílé ẹ lọ́ọ́ dànù igbó ni. sọ yẹn túmọ̀ sí pé bàbá ẹ fi tìpátìkúkù mú wa gírígírí tán bá yẹ sáwọn ọmọ yẹn níjàmbá yóò padà wá dùn wá o Ọlọ́run sì ní forí jì ẹni tó bá pùsì wọn tí wọ́n fi ṣe àwọn ọmọ yẹn léṣe tàbí tó ṣe ẹnìkan léṣe ń bẹ̀ àánú Olódùmarè nífẹ̀ẹ́ nìkan kan sílẹ̀ o àwùjọ asán kankan ò sí gbogbo ara ti gbọ́ pé Seyi Makinde ti lọ bẹ̀ ẹjá kankan kanú ìròyìn tó gbé ni. Makinde visit families of abducted pupils teachers file safe return. The visit comes amid growing anxiety and public outrage over the recent abduction of dozens of school children and teachers in Oyo State. Òní náà ni Oyo State Governor Seyi Makinde addressing the families of teachers and pupils abducted in Ahoro, Ìṣẹ̀lẹ̀ Yawota community in Orire local government area of Oyo State during his visit to the community. Oyo State Governor Seyi Makinde has assured residents that his administration will continue to deploy every available effort to rescue the safe return of the teachers and pupils abducted in Orire local government area. The governor gave the assurance during a visit to LA Basic School, Ahoro Ìṣẹ̀lẹ̀, where he led a delegation of government officials and political associates to commiserate with the families and relatives of the victims. Addressing members of the community, Makinde appealed
for patience, understanding, and cooperation, urging residents to avoid apportioning blame to either the federal or state government and instead unite behind efforts to rescue the abductees. Àwa náà ti sọ bẹ́ẹ̀, àsìkò dídá àyàn kan lọ́bì kọ́ la wáyé o, àsìkò kí gbogbo all hand must be on deck bí wọ́n ṣe àbí desk bí wọ́n ṣe máa sọ bẹ́ẹ̀ ilé ìbò ṣe sọ ni o, gbogbo apápátá la nípa pàtàkì láti kó ń bẹ̀. Your state governor Seyi Makinde consoling Professor Wole Alamo, husband of the school principal who was abducted, along with teachers and pupils in Ahoro, Eshiele, Yawota community, Orire local government area of Oyo State during the governor's visit to the community. The governor sympathized with the affected families and wider community, describing the incident as unprecedented, particularly because it involved the abduction of underage children. He noted that while the victim families and the community were deeply traumatized by the incident, he shared in their pain and concern. According to him, regardless of any grievances the abductors may claim to have, their actions remain cruel, unacceptable, and inhuman. Makinde also recalled the sacrifices made by operatives of the Western Security Network, codenamed Amotekun, some of whom have lost their lives while tackling security challenges across the state. He disclosed that since the abduction occurred, he has been holding security meetings twice daily and working closely with relevant security agencies to facilitate the safe return of the victims, which is very, very true. Torí pé òun gangan ò ní lójú oorun. Ṣé àwọn tí ó máa pè ní? Ṣé tí ó ń bi tó náà máa káàkiri ni? So bó ṣe rí nìyẹn. The governor commended security commanders for their dedication and commitment to protecting lives and property in the state and called on residents to continue praying for the success of ongoing rescue efforts. He said, and I quote, "Don't cry. Don't cry. I have come here today because of you. You installed this government. I want to let you know that this government is responsible to you. By the grace of God and your cooperation, we will bring back our children and the teachers. Please, I want you to cooperate with us because we are doing everything humanly possible to get our children and teachers back. This is not the time to start trading blame on who should be responsible for the release of these children between the state and federal government. This is just the time to come together to rescue our children and their teachers. I feel your pain, but have trust in us." During the visit, family members of some of the abducted victims made emotional appeal to Governor. Among them were Professor Wole Alamo, husband of the abducted school principal, Mrs. Fumilayo Ojo, whose daughter-in-law and 4 children are among those being held captive. And Mr. Aliu said a relative of one of the victims, Aliu Saidi, a relative of one of the victims, they urged the governor to intensify efforts to ensure the safe return of their loved ones. Makinde later held a private meeting with the families of the abducted pupils and teachers, during which he discussed ongoing rescue efforts and reassured them of the government commitment to rescue the victims' release. The abduction occurred on May 15 when suspected gunmen stormed Baptist Nursery and Primary School, Yawota Community Grammar School, and Early Primary School in Eshiele, Orire local government area, and kidnapped 45 pupils and teachers. Your state governor Seyi Makinde, addressing the family of teachers and pupils abducted, tragedy struck days later when one of the abducted teachers, reportedly a mathematics teacher, was said to have been burned by the attackers. The incident drew widespread condemnation, with both Governor Makinde and President Bola Ahmed Tinubu promising swift actions to rescue the victims and bring the perpetrators to justice. All right, Ọlọ́run fún iṣẹ́. However, with many of the abductees still in captivity more than 2 weeks after the attack, concern have continued to mount across Oyo State and beyond. The growing frustration culminated in a peaceful protest last Monday in Ogbomoso, where teachers suspended classroom activities and marched to the Teaching Service Commission (TESCOM) office to demand urgent government intervention. Meanwhile, Ogbomoso nìkan kọ́ ló yẹ kí wọ́n ti ṣe bẹ́ẹ̀, ó yẹ kí wọ́n ṣe bẹ́ẹ̀ jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́, ó yẹ kí wọ́n ṣe bẹ́ẹ̀ jákèjádò ìpínlẹ̀ Ọ̀ṣun, ó yẹ kí wọ́n ṣe bẹ́ẹ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá ká lè mọ̀ wípé ọ̀fọ̀ ṣẹ̀ wá. So tó bá já wọn ìlú tó dáa ni wọ́n máa jẹ́ kán mọ̀ pé ọ̀fọ̀ ṣẹ̀ wọ́n. Carrying placards and with various inscriptions, the protesters called on authorities at all levels to intensify efforts
to rescue the release of the abducted pupils and teachers. They also urge the government to strengthen security around schools and guarantee safer learning enforcement for both students and education workers.